Kafe me di meta oro loni o arayo sebi kare kapo ieni ieni. Matori kie ma di meji bale ala wolo. Kusin jo so ida tu jele bolo. Kusin jo so ida tu jodo kolo arayo. Kusin jo so ida tu jase wolo. Afunde arimale kile babo na o. Kusimdo soida tujele bolo. Bimo wibe o bagba ema silo. Opo to siru eta ujawo ebiwa. Idunu aye wa tipukulu musu. Kafe meji meta ofin oloni o. Iya o sebi karika po ieni ieni. Kafe meji meta oro loni o arayo sebi karika po ieni ieni. Matori kie ma di meji bale ala wolo. Kusin jo so ida tu jele bolo. Kusin jo so ida tu jodo kolo arayo. Kusin jo so ida tu jase wolo. Afunde arimale kile babo na o. Kusin jo so ida tu jele bolo. Bimo wibe o bagba ema silo. Opo to siru eta ujawo ebiwa. Idunu aye wa tipukulu musu. Inna alhamdulillahi na'maduhu wa nasta'inuhu wa nasta'gfiruhu. Wa na'udhu billahi min sururi anfusina. وسيئات أعمالنا من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين وسلم تسليما كثيرا ادوكلو دولون اوباتي اولاي اوباتن داري اي اوباتوني كيمي اتيان ما بي دادا كان ما بي بيلو دونو او تولوبي او بوغبو نتو كو تا وولي ما بي لون اوبا سي تا في كوسي بارابا في ديان تو في راداتا تو في والي فيسبوك ارا اوني او والله ارا اوني اوراي Olamfani oroduraye ora data o wa lori Facebook mi rejo wa live bayi dupe ore Olorun ki saba se tan fe da ko mo se ku sibi kan eyi t'Olorun ba se tin jo ore tin je dunu aye wa Olorun mo be Olorun da ko mo jo mo so di banu je fun wa ije muslimi ijeru sin Olorun lododo da kun Olorun mo so wa di da kuda ike atola re ko mo ba annabi wa muhammad sallallahu alaihi wa sallam ene tolo ba fe na julo to ranse to gbe dide lolu tele ki gbogbo ara ayo tele ka ko si re olorun dakun o si wa lo mo leyan nabi lai olorun mo ja wa leyan nabi lal qiyama sallallahu alaihi wa sallam gbogbo awon sahaba awon tabi tabi'in gbogbo awon eni re olorun wa be afanu re be atawa atawon jabara wala li janna olorun re won ju olorun gbogbo wa ni mo ki kaabo orire aye ati tali qiyama olorun dakun masa fi so gbe mi ati topic mi eni ni wipe ko to sin yin o ko to seyin obirin muslimi ko to sin kini o to sin te ba gbo orin ti mo ba wole yen na o ye ko ti fi ye wa wipe ibi tin lo ni ko to si eyin obirin muslimi awon kankan be titi ma sele ti pe ati ma gbo awa na fojuri o sele ladugbo wa o sele sawon ta ma in sele dada kini nsele oni wipe ifera eni lokunrin atobirin ninu ori olohun gbogi tolohun ma se fe dalaye to tokun obilere wipe nje niyawo lodede o
kin yo ne yawo kin yo wa nle oko se ri kin yo wa bi ma un eneni ene loma olorun abi afanu re bi o ma lo barika olorun masa si feni kokan wa eyi tolorun ti se olorun mo so won do ma ba no je femi ati yin se wa ri igbe yawo koda funra ro olorun na o pe loore ore ni kin yo lo le oko o ore ni kin yo fe yawo ẹni ti ba nbe nle oko bo ti wo le ma ri banu je die die to to ba ra won ti won nbe lohun ka won ti ri bi kaju ko si lo to ma lore o se se be e wa alquran ida da a'udhu billahi minash shaitanir rajim kadhalika wasawajnahum bihuri aynin olole mi olohun bayi le mi olohun ti se o be mi olohun ti ma se ni be mi olohun ti ma se bi ti se ni wi pe lal qiyama igba to won ba nroyin se mo pe ta ba ku laye ta ba ni alijanna nbe ninu ori alijanna gaga oga ore be ni polohun fun wa ni yawo Allahu akbar oga ore be nu ni oga eh ah ke se po nje o nje gbogbo n to ku olohun ni kadhalika wasawajnahum bihuri aynin olohun ni lal qiyama oga ore tin be lal janna ni bi pe awon obirin eleyin ju ege Allahu akbar obirin to re wa awon obirin to je bi pe e ma je ntayin obinrin ti o ma koja nwaju eyan beyan ba nkirun be ba ni imani daada irun si fe baje iru won be olorun be sin wa je awon obinrin to gbadumo gidi ti won gbadumo gidi olorun iru won be lemi olorun fi sayin lesan se ri po ore ni be olorun tun ni wa izanu fusu suwu ijati olorun ni mi olorun ko si ntemi olorun ba wo se gbogbo emi e pade ara yin eyin tejo last eyin tejo obinrin to re wa obinrin to da ta jo gbadun ara wa laye a ma jo wa le janna na ma ni obinrin teyan ba gbadun tojo bi alubarika labi oko e o na le yan fe lali janna Allahu akbar olorun mo bi o masa ko won yawo mi ti bi lali janna o je mi ati won jo ma do we ke ba ti se laye na ah ti won ma ro tuwo lali qiyama na kun o se gbegi ati wedu olorun o masa je mbala pade lali qiyama luru emi o toro e ah awon agbalagba ngba ti won fe ba wa nu je wa ni luru obi alijanna ko o ngba to ye wa se ah baba ko gele luru ni be lali janna ko lo won fo mu nkan e aje pe olorun mo bi o wa isa nufusu suwija ti olorun gbogbo emi tajo se po won gun rege laye won pade lal qiyama era ku eje do mo mi ilo tori olorun the bluetooth device is ready to pair elo mo ti pe tele soro soro kya kya mo wa lori program ni to ba ti data dro ni mo wa mo se program lo ni mo wa live ema binu omo mi kan ti mo ran se ni ti mo de ran mo emi mi pe ti de kin to bere program yen gan lo je kin ro se die oda bi pe anu olohun ni femi ati yin le olori ire o olohun mo be o mo fa anu re be mo fola ajo kan soso re be ori ire aye ati talikiyama olohun sa si femi ati yin olohun ja ba anu e pade seri ife yawo sẹri pe ore ni abore ko olorun ni lali janna nti ore tolorun o se fun lali janna ni wipe a fe yawo awon obinrin ti won gbajumo ti won rewa nbe na won ta fe lali janna ka ani ko ma bo wa sile to ba ti de ko duro de mi ehn ah era ke ma binu tori olorun olori ire o idunu ayiraye olorun masa jo kari wa ngbaje na wa sin won se won tun gba call ah okan ma kan ejure ni lo mo to kan minu so mo pe mo mo to lazi olorun ja buri ayiraye ati ton pade se wa ri igbe yawo yi ilole oko ore ni o oga ore se wa ri moto rira ore ni idunu ni ile kiko ore ni idunu ni se ri bibanu je oba sele si ile teyan ko ninu kile ojona ninu kidamu de bayan kiyo talena olorun olorun mo bi o olorun ba nkan ni waje olorun re waju olorun ninu kimoto ojona ninu kile ojona ninu kimoto last dent aburu benu aburu nbe bi igbeyawo na aburu igbeyawo o ne koko ati yawo kan ma lura won ile ojona nu moto ojona nu e ma ro elomi ija to ba gbopon gidi laarin oko ati yawo awon ipe te gbori esi ma gbo lenu won iyen o so di wipe ki won ma kan okora won ma se pelera won iyen ajara won ti won te elomi ti se pepe ti mo ba tun geri re laye
comment les dons vont ah au bébé il y a l'autre bébé bon toba ou les celles là en yoko à ti ya ou ti mou ba ou les mains sont si la mou l'autre ti ou da il n'y a ni ba mi ta dosse poi la pe doué en yé mato ou le ni de kon ringe en yé mato ou ne forti non. Il y a beaucoup de salaires, si les tous les salaires, si moto, tu as les problèmes avec le moto, tu as les problèmes avec le lait, ben là, les nuits sont au pelou, ben yahoo. Il y a les salaires, tu es au bourraine, yahoo yoko, okono yoko, est-ce ma poumaraï, est-ce ma canasurai, il y a au fouani, il y a au daouani, il y a au daouani, boumotouani, il y a daouani, au denier. Quoi, ou les salaires, tu es au barren, il y a un salaire. Se ari botu wa wo le sele to opolopo nkan lo le siyan di lo le leyan ku ni oko opolopo nkan lo le muyan ko ya wo le o le sele be amako ye muslimi o eyin obirin muslimi ko ye muslimi ki won a bile re wipe ki lo le oko oni le oko ko wa ni nto le mi le oko mi ni wipe oko mi fe ya wo le mi ni mo fi ni nte gbon ni bere mo ni ka fe meji meta hore olohun ni kafe meji meta se ba se olohun ni o se bi kare ka po yeni yeni kafe meji meta se olohun ni ya se bi kare ka po yeni yeni matori ke ma di meji gbale alawo lo ko sun to so yin da to je le bolo Cousin Josoida, Toja Sewolo. Cousin Josoida, Tojo Docolo. Bimo, we bell Baba, Eya Terra Maya. Afujari Male, Kile Babo, no. Cousin Josoida, Tojele Bolo. Bimo, we bell Baba, Eya Mura, see of you. Ope eyan ti won se ru eto o jawo ebi won idunnu aye won ti pokulu musu oporopo awon eyan e ma je ntayin o da bi pe koko o da bi pe orin yi o clear si abi o clear so clear abi o clear abi kin ton ko ni mo ni ka fe meji meta ase olohun ni se bi karin ka po yiye ni yiye ni Kafe meji meta ofin olohun ni o se bi karin ka po iye ni iye ni matori ke ma di meji gbale alawo lo ko sin jo so yin da to je le bolo ko sin jo so yin da to ja se wo lo ko sin jo so yin da to jo do ko lo afun je ari male ki le ba bona iya Afunje arimale kile babo na o bimo wibe o baba eya murasi ope eyan ta se ru eto o jawo ebi won idunnu aye won ti pokulu muzu ko si eni na to le ma toju bole be ba dele ologun ile alafa ni o pe fe koko mi o fe yawo le mi eh opolopo obin lawon afa ti gba be koja awon afa criminal awon ta olohun ah Allahu akbar ni mo fini ah olohun dakun abe afanu rebe seri ipile fife yawo o to bani ninu je tori pe annabi wa muhammad sallallahu alaihi wasallam ni isa khataba ilaykum man taridawna dinahu wa khuluquhu fasawiduhu illa taf'alu takun fitnatun fil ardi wa fasadun 'aridun ninu riwaya mi wa fasadun kabirun annabi ni be ba fife yawo esin ni ewo lẹnu jẹ mẹta yi opolopo awon oro tin lo lowo ni pe awon yan ma nko da ma nko ni oko ki lo bi ki lo fa awon ni won elomi ni yawo oko n fe yawo leun ohun ni gba la pe generator lo ku wahala ti eniyan o mi mo ba temi lo si o sa dudu ma sha Allah ti o ba ti ti o dark ti o ba ti dark ki mo ba temi lo orire aye ti talike ama olodun bi mi ati ni النبي صلى الله عليه وسلم إذا خطب إليكم من تردون دينه وخلقه فسوجوه إلا تفعلوا تكن فتنة في الأرض وفساد عريض لن رواية مي وفساد كبير أما جنتين ياوا ياوا رامي دي أولا ريبارانيوا
Sadi, ane bi ne te pa fe fe ya wo. E se ni e wo. E wo e se da da la ro beni. So lesin, so bolon bo. Ni ba mi, e yen le ma kinu ti o ni bolon bo wo. Sa mpa wafa on kokan nan kinu, abi. Mba wana ni wan te ye pe wanyi. Aka dupe lo lo ba, ini bu bu le yo ba. Ah, a dupe lo do. Kwa sa afa ati ngu ye pe ma wo. Ah, o ti ye wan se pene kan o ni ma te ye pe. A fe le bo. O ti ye wan si o. Ah, a dupe lo do o long. Ite mo fe yo lo ni bi pe. Ane bini e wo da da wo, te ba fe bo bene soro. Bo kone na le, yina bari to fe fe yin, e si mani e wo. E wo da da, so lesin. Mwa ki ifi fe nsa, kolifa ye yin, ripele yi to fe. Ha, ko ha, jipu ni lo, mato de to meta. Ha, bi mato batan, o je pere gede ya. Mwa jenta o, inti wane a wo lesin. Islam wane ka wo esin. Ane bini be ba wo esin. To ba fin kami, fe bayan to ripo re wa, bayan to ripo lo wo. Ane bini ha. Ko sin ti o gbeyin eja danwo lo duwala lo iyen ni pe esin lo ga se ri ka wowo ka wo ipo are ni amun gaga ko o ibanuje ebe wa ni wi pe ko birin o ko nile oko ni mo fi ni koto si yin o eyin obirin muslimi ko birin o ko nile oko ki won ni kilo faja yin ko ni a yawo oko mi fe yawo le mi loje ku o nbe ko ye muslimi lowo lowo bayi awa ara won muslimi ti won fili oko won le lo gede wi pe oko awon fe yawo la won kodo o tun wa ja won obirin ti won tele ofin olohun ti won lesin depo wi pe won tin boju eh obirin to bo lohun to gbesin gede bi tin boju to rin ni oho mo se oye kin won fe yawo le o kinu ri o baje so yo obirin be oye kiru obirin be ko fili oko e le nitori pe won fe yawo le ari na won muslimi le ni ogede pe te n gbo fififi pe oko mi o fe ko fe sunle mala je meta yi. Ha, hey, se le pobe ne kanile ki, elomi tori e. Obere si woli ala wole mo fini, hey, oloma bale waje. Se li bubu anwa afa lagba ye, anwa ula ma ule uzul, anwa ula ma ufiki yati, anwa ula ma uluga, bubu anwa afa, to kunso na mete ta yi. E da u long kan usi ki wobi wani ripe inja li feya u meta meji, meta meni. Kene kan wani, koribe, kusi e nina. Koda, e yone pere nsufi. Ko yo to Olorun titi ko wa ta ko wi pe ka fe yawo meji meta ofin Olorun ko gbugbu afa aye gbugbu awon eni Olorun aye gbugbu awon afesin ti won ba ti ya para won lori masiala mi ko ni je lori ka fe yawo meji meta nja le fe ofin Olorun mani ofin Olorun mani eyin ya be Olorun ni e wo Qur'an daada Olorun ni wa in khiftum alla tukisitu fil yatama fankihu ma taba lakum minan nisaa masna wa sulasa wa rubaa Olorun ni wa in khiftum igba Olorun soro mu urukan bo Olorun ni wa in khiftum alla tukisitu fil yatama Olorun ni be ba nberu in fe kaju tori in fe ma pare generator ko sina. Afa Saidi si tun gba ta ma so tele pe won mo na lo gba ta fa na de Nigeria afa na ma wi pe gbogbo video ta fa ya ase tori ilu ta won wa ti mal ina be kili adada lo ma je ki video yen ko fine dada gba ta fa de na video ta fa se la liana bi mo ti ri la fa na ri mo ni eyan pupa eyan to ma fo ha ha ina Nigeria so afa o yi ko lo afa Saidi si tu pada Olorun ma sa ba eku amojuba afa Olorun ba so afa pada so won dada Olorun re won jo lo. Olorun wa yin khiftun alla tukisitu fil yatama. Olorun be ba nberu ati se dede lori awon mo urukan. Olorun ni fankihu ma tu'balakum minan nisaa masna wa zulaza wa rubaa. Olorun ni Olorun so di won e. Olorun ni ka se dede pelu awon mo urukan. Olorun wa ni be ba wa nberu ati se dede lori won. Efe ya wo masina efe meji wasula asa efe meta waruba efe meri te ba fi akoko Olorun ni ele fe keji ele fe keta ele fe kerin Olorun wa ni fa in khiftun alla ta'dilu fawaidatan Olorun ni be ba wa nberu pe le se dede yo kan ni ofe Olorun ti fi majemu si bagbara re o baka Olorun le yo kan ni ofe Olorun oki ko ki gba wa Olorun to la si pe yawo re gboro pin merin Olorun oki ama ninu ka fe yawo meji meta merin ah ninu apere ti e ma fi mo pe lagbaja ora ye se ah aye eleyi sun eyin dele oba to yanju kan ri ke ba yawo kan lo dede won awon ti won awon ti Olorun kowo ti lodo to Olorun kowo fun yen
enu opolopo ti won ka je muslimi won le ni owo yo wa ni yawo kan lo dede afa awon obinrin ti o ninta won ju 30 lo awon obinrin asi farama be kokon awon mo lo sisi ninta ko sa mo ko bin ko sa mo fe lawon ha kile ru debe gbogbo awon nkan won yin bo ba ti ba won kan ba ti en se ko to si yin eyin obinrin muslimi Olorun wa le fa yin khifutun Allah ta'dilu be ba nberu Olorun ni be ba nberu lati le se dede ke tin ba ko yawo meji to nisin yawo meji jo agbara mi o ka belentasi meta abelentasi merin Olorun ni fawaida e yo kati to e Olorun awu ma malakati e imanukum Olorun ni bagbara yin oba ka ojulowo obirin e fi awon obirin ti won be labe yin ti won je eru iyin odi tulasi fun yin wipe ah ki dede Olorun fun wa ni anfani tori wipe ife yawo meji meta ori buko o n tolorun fi gbe wa orire ni o se ri oso obirin ni ko obirin o wa goldu sorun awon okan olowo oye biye kan o tun de mese bokunrin oba abi e ba gbe yin waye wa sire kokunrin o ma fi ko ma fi seni sorun iro pokunrin gidi kan le daru ewo afokunrin onire gbe ko sinu asa okunrin agbajuba awon oso tawon obirin ma fi tole ngba ta wa kireju bayi lo oni kan o to abo allahu akbar te ba wonu ile awon iya awon iya wa ngba kan won fi abo ni won fi tole gbogbo oke atile depo pe bi te joko si allahu akbar won asayi ti pare itin pare lo koda nigba na awon leti awa ile boto ile ti won fi gbe ma lukun oso be gba na oni kan o to abo obirin lo ni ko to abo obirin lo ni ko lo god e ma de ntayin oso okunrin tokunrin o to si le lobin olorun ti pin olorun ti pin to omo o e mo ni ah omo gbogbo bi se bo tin tan le to so pe se mo ti fe tan o rice ti fe tan le o te ko wahala ba to fe pa lori un e mo pe ibi tolorun fore ti e na si ko si gboro ma gbe olorun lo fi gbogbo ije mu obirin o fi sowo okunrin ina ilu e owo okunrin lo wa ibi tolorun wa gbe igbadun obirin si ma je ntan o aro obirin ni ọmọ àwọ bí wọn náà ti ń wà sọrun tó ń wà sọwọ tó ń wà sọrun ntọkùnrin fáàrí ọkùnrin ni kò pé fatima maimuna mariam kí wọn máa jẹ ní o kẹ́nì kan máa ro kà kẹ́nì kan máa gbóyán kẹ́nì kan máa bèrè pé ẹ ti ṣe pé tẹfẹ́ wẹ̀ ṣùgbọ́n ọkùnrin ọ̀tún wa ká wọn bá rí pé èmi nìkan dá tọ ẹ mọ lóore ni tọ èmi ọmọ gbá ẹ mọ ilẹ̀ ń bọ yìí o. Olorun ni zalika adina Allah ta'ulu Olorun ni iyan lo suma o e ma je ntayin ni si suma to je wi pe ko ni labo sinu ke do lori eyo kan abi ke fe eru lobirin te ba mo pe ke ko be meji meta jo e ni le se dede laarin won iyan lo sun in to suma ju ni wi pe do lori owo kan se ni pe Olorun ko wahala ba wa ni tulasi wi pe dada o agbodo ko be merin jo a ma si Olorun re nu alquran òfin ọlọ́run ni mo fi ní káfẹ́ méjì mẹ́ta àṣẹ ọlọ́run ni ṣèbí kárin kápọ̀ yẹniyẹni káfẹ́ méjì mẹ́ta òfin ọlọ́run ni ó ṣèbí kárin kápọ̀ yẹniyẹni má lọlé aláwo mà torí kẹ má dì méjì ìgbàlẹ̀ aláwo lọ ìyá kò sí ní tí ó sọ ẹ̀dá tó jẹ lẹ́bọ̀ lọ kò mà sí ní tí ó sọ yín dà tó já sẹ́wó lọ ìyá kò sí ní tí ó sọ yín dà tó jọ̀dọ̀ ọkọ lọ àfúnjẹ àrímálẹ̀ kí lẹ bá bọ̀ náà o kò sí ní tó sọ yín dà tó jẹ lẹ́bọ̀ lọ bí mo wí bẹ́ẹ̀ o bá gba ẹ̀yà múra sí i ọ̀pọ̀ tó ṣerú ẹ̀ ẹ lọ bí wọ́n o ìdùnnú ayé wọn ti po kúlùmùsù ẹ má jẹ́ ntẹ̀yìn ìsọ sẹ́rí àwọn mímọ́ rò pé nǹkan kó yàwó méjì mẹ́ta jọ ha níbi tí lulẹ̀ dé yìí ìwọ ló ń bọ̀ rẹ̀ ìwọ ló ń bọ̀ rẹ̀ fùfú tó ń jẹun náà bó ti fùfú èsè nkàre tó bẹ̀ ọmọ tí máa fà sára àmọ́ tó ń ti bẹ́ẹ̀ àwọn nǹkan wá láti jẹ tí wọ́n ò rí ìwọ kọ́ ń bọ̀ rẹ̀ bẹ́ẹ̀ sì ni anabi wa muhammad sallallahu alayhi wa sallam hadith tó lálàáfíà hadith wa ni bukhari wa ni muslim abi musa le ase ari lo gba wa anabi ni la yahtiyanna ala an-nasi samanun yatufu rajulu fi bi sadaqatin min as-sa'ad anabi ni la yahtiyanna ala an-nasi samanun igba kan bo walaye yatufu rajulu bi fi bi sadaqatin min az-za'ad anabi ni okunrin
yo ko wo god an en ton fe yo fe fi se sara yo si ma wo yen ti o gba lowo e sara mo fe fi god yi se owo re mo fe yo saka god mo fe yo saka owo mo fe se sara anabi ni summa la yajid wa adan yahusu amine ukuni ri en kan ti o gba mo bugbara yo ti dolowo ngba na amadu le mi pe akoko ti wa yi ko iya nje kaloku en kan ni 1000 azin o sare won ni awon ni mi ma won gbe adisi ye won ni aye anabi wa isa alayhi salatu wassalam la nabi nwi anabi ni gbogbo bi won ti tu to en kan o le gbo mo fu mo le adisi ija anabi wa muhammad sallallahu alaihi wasallam anabi ni igba kan bo wa laye yatufu rajulu fi bi sadaqati min adh-dha'ab eyan ma gbe sara gold ka ke pe mo fe se sara mo fe bi gold tore mo fe fowo tore summa la yajidu adan yakhusu min eyun ire ne kaka gba lowo e mo anabi wan wa yura rajulu wa'idu yatba'u 40 mar'atan yalusna fi min qillati rajulin min qillati rijalin wa kashirati nisa ma sha Allah aw kama qala sallallahu alaihi wasallam anabi ni igba ti mo nso yi okunrin o kere laye obirin opo laye depo wi pe obirin 40 ogoji obirin ti won ba n tele okunrin eyo kan soso pe Femi ani o Femi obirin is to sekun le iya ti baba lowo lowo bayi te ba sodi won re o le taloku la kayin wi pe aye owo kari aye depo pe bi en ba fe yo saka bo ba fe se sara owo good awon yo ni le gba lowo e mo tori kaloku no ti do lo pe ko si ti mo fe fowo e se ele ma wo pe akoko ti wa yi ko ipe aye o ti se tan ti o pare amo to n ti be e ti n kalekun ki kalekun ti n kalekun ni wi pe lowo lowo bayi ladugbo ti yin ninu omo ti e baba okunrin lopo ju nbe ni abobirin tene kan ba n fo omo okunrin yen gan pe ah yawo mi bi mo meje eyo kan soso lobirin nbe mefa ntemi e si ri okunrin 200 ti won ma so pe yawo mi bi mo mesan obirin mejo okunrin kan iyan ni wipe okunrin ti po laye loni ai obirin ti po laye loni jo okunrin lo afa lowo lowo bayi be lolohun ni ya ayuwa ladina amanu in tansurullaha yansurukum wa yuzabbitu aqdamakum olohun ni eran mi lowo gbogbo eyin muslimi ododo eyin iya eyin obirin eyin te gbesiye o ti eya won obirin ti won lesin ale lo le pe obirin to ba kun ni okan tori pe won fe yawo le ale ni ah boya lu lo gba boya igbo lo won baye nigba ti won ti deru ba nbi film ile olorogun eh gbogbo oni se nkan nbe laye gbogbo ile olorogun gbe ni gbogbo awon ti won se ile olorogun won yi gbogbo awon ti won se film ile olorogun ta fi deru ba kaluku yi awon deru ba yin won fi gbo lowo ti wa obirin telo mi nko kinu won won yen le ene kan soro kan fun mi lana mo wa nu mato lana na wan soro won ni ah àwọn olówó yẹn wọn láyé tí wọn máa ń jẹ wọn tẹlẹ mi bá travel dé lu kan wọn lápọn wọn ti láwọn kan mo ti lọ ọdọ àwọn obìnrin kalẹ dé wọn wọn ni wọn àkáwọn obìnrin tọ wọn lọ kọ wọn lọ káwọn obìnrin bá wọn lóhun tẹn wọn ni wọn máa fọwọ check wọn báyìí wọn máa fọwọ yẹ wọn wò báyìí pé eléyìí da return ẹdáwọn eléyìí padà ṣùgbọ́n tí èsì búrẹ́dì wọn lọkùn táwọn àwọn olówó wọn yẹn torí pé táwọn máa fi jayé lo obìnrin bọkùnrin bá tẹwọ sọrọ báyìí ọlọrun bùnmi lówó ọlọrun bùnmi lówó ẹ lè béèrè nítorí obìnrin ẹnìkan ò ní má ní jàràbọ obìnrin àfà àfẹni tó bá jẹ wípé látọrun làyíṣẹ ti kọlu lókù ẹnu ìmá ní jàràbà yìí má fẹ kọlu fi ọlọrun ẹsìn ní ọwà dìyàn lọwọ mú pé n ò gbọdọ dájá àmọ pé ọkùnrin nínú téèyàn máa fi sa ìgbádùn ayé má jẹ n tán ọ wàláì kì í sàmàlà wàláì ìyẹn ṣe díẹ nbẹ ni confirm nínú téèyàn máa fi ọgbọ́n lágbájá aráyé ṣe ẹ̀yin ọmọ kọkùnrin orí wúruwúru bí mo ti rí yìí níwọ̀n bá bọ́lá ọjà kí wọ́n sì wọ ẹgbẹ́ rẹ kí wọ́n rí àwọn obìnrin tó má tọ̀ pé àwọn eléyìí ń ṣe ayé o àfà ẹ sàmìlàgbọ̀ yín ẹ̀ ń dayé gan o wàláì nínú tí wọ́n máa obìnrin ọlọ́run wá ní ẹ̀yin ọkùnrin ẹ̀yin obìnrin olóò ní ntansoro láàyè nsoro ìkun olóò ní ẹrẹ mi lọwọ obìnrin ti kúnlẹ ẹrìn sí lọwọ ẹyin bẹ nílé ọkọ ẹ wá ní káwọn obìnrin tí wọn máa rìn àwọn tí wọn bẹ ń ta náà mùsùlùmí bẹ nù wọn ẹlòmíì ti wọ 40 something years nílé bàbá ẹ kéré ọkọ ẹyin di tìyín máwọ
edima wa se e nbe nbi anabi sallallahu alaihi wasallam so pe la yu'minu adukum atta yu'ibal ya akhihi ma yu'ibu li nafsihi ifete ni so koyin anabi ni ifete ni so koyin te fe ko ke te fe ko fe lo mi mo e ti je muslimi gidi e ni fe gbogbo ara aye be ni e ni jade ladugo yin ni e wa be awon obere te ni ton ni kini si o lati jo yin e maye din ba yin ni ah nti ro kon ni ah e je baba le wa so e je ba won so ro boya ka le ka po yiye ni ye ni yo ba to fe dori owo npo won ni bi tejo ko ta won lejo tele mo ni ka rin ka po iye ni sejo ni nba soro eyin fura yin awon apoporopo awon muslimi leni leni olorun wa ni gbogbo eni to ba ran mi lowo wa yo sa beti akida ma kun be ba je kokon yin won fe yawo le yin laniye yi pe ah awon obinrin ti won benta yi e ja rin sin lowo afa be ba rin jina dada te lawon subhan awon obinrin ti won gbajuma e si so won da sewu ngbate je kan okunrin je kan be l'olorun ni gbogbo eni to ba fe fe yawo ko ri pe on to tan ko to fe yawo mo nbo wa nbe yin se ri loju yawo re loju obirin ti o ba fe ko fe yawo leun ko kole sona mejo o e lowo de bi ko fe yawo le wari a ile mejo le ko e ma ye ti university dan se ma ye school fees dan san e ma mora yawo lo ku loro yin wale ye le ma gbele mi rent ti o ko bi merin jo fon fa mo lo gbon o obin gbogbo n to ba ni to ba ti bere series e ti won o pe awo ti de oju olosi na ma fi wo o pe yawo lo wa ka loro yin kilo wa ku so ko ma lo orun ni eya e pelu olorun e wa se gba e ro pe ka kinu as ka ma kinu ka ma boju ka ma e ro pe se kan sibi abi ke fo ba gbe won kon ni geri mi ma o mo ti sade on n to ba mo kon ni ka to geri mi yato so ko mi ko lo gbe mi lorun mi kini ba de di sina iyin o so yin do ma le janna o te ba ti le gbogun ti kokunrin o ma fe yawo leyin e nbo wa be olorun wa le dina kafaru fatazalhum wa adalla amalahum olorun ni gbogbo awon kafiri gbogbo awon ti won sa imore se mi olorun olorun ni nti o se won ni wipe fatazalhum olorun ni egbe ko ma ba won olorun wa ni wa adalla amalahum gbogbo se re won olorun le be olorun ni gba iyen ni pe gbogbo kafiri patapata ise re won olorun ni gba be ba won kafiri eni ti o gbo olorun bo eni ti o sin olorun amẹ wo lẹni re olorun in to daju ni ko je muslimi iyen ni o je kokolo won ba nifa olorun wa ni zalika bi ana kare o ma sallallahu fa abata amala Allahu akbar olorun ni e wa aya ti mo kale kan pe olorun ni e fe yawo meni meji meta e fe ko de merin e gboro koja merin olorun wa ni zalika bi ana kare o ma sallallahu olorun ni zalika iyen pe mi olorun ba ti wu niyan olorun ni bi ana kare o ma sallallahu bubu eni to ba kore re nti mi olorun ba so kale ti mo so pe ke se lesson olorun ni fahabato amalahum bubu se re lo si baje to en ya olorun bubu eni to ba kore ra se ri alomi lo nfi islam le bi pe in to te bi mu dunu ofin olorun gangan ni pe ki mo fe ya o meni meji meta merin in pe o to mo se islam mo se ara ni to ti fi islam le ti e pe se mo pe bi ti o ba ja ko ni do mo amen to je muslimi ti pe ni muslimi to na wa gbogun ti bi pe ninu gbogbo ofin olorun yi to bi o ninu ju to ki mo fe ya o leyan o si koda nbe nu okunrin na to na si ere o njo to ba ti padi obinrin to fe lu obinrin ti ma so pe ni ah se ni fe ya o le mi ohun emi ogba ofin yawo meta merin wole laye eto ni ah emi ogba ko ah won te ofin olorun debe won to ba ko ni koda to won to fe yawo le okan lo gbe mi lorun ogbadun o ti je bala fi are o pe ninu te yan ma ro te yan ma di meru eni pe olorun ba kemi ju bayi lo ha suna merin o pe yawo merin o pe o di meru ni o gboro korira re kowo to de ikorira re gan ma so yan de ru eyin ẹjẹ kí allahu akbar allahu akbar allahu akbar ìyẹn rí táwọn alhamdulilá ọlọ́ọ̀ni zálikàbí àná òun kárí ọmọ ansọ́lọ́lọ́ ọlọ́ọ̀ni zálikàbí àná òun kárí ọlọ́ọ̀ni gbogbo orú àwọn tí wọ́n bá takọ ayé alukura ní káfẹ́ yàwó méjì mẹ́ta mẹ́rin ọlọ́ọ̀ni má ansọ́lọ́lọ́ ìtẹ́mi ọlọ́ọ̀ bá sọnù alukura ní fa àbátọ̀ amádù hàn ọlọ́ọ̀ni fa àbátọ̀ amádù hàn gbogbo sẹ́ẹ̀rẹ́ wọn ọlọ́ọ̀ ti bàjẹ́ bọ́ọ̀lọ́ mọ́kà ní gbàgbà ìyá bọ́ọ̀ ti ń padà ó múra tọ dínà mọkọ rẹ ọgbógun títí ọjọ orí ìyàwó mi ìfẹ tọ sì mọpágbára rẹ ń bẹ ó lé egun bẹẹ àsìkí rẹ débẹ ha ọlọrun ní gbogbo sẹẹrí rẹ ọba níwájú ọlọrun
oba ni olo ise re ti baje nwaju olohun olohun be olohun ni wala yanzuruna allah ma yanzuruhu olohun gbogbo en to ba ye mi to ba rin mi olohun oba lowo olohun mi olohun ma ran lowo baba to ba rin sin lowo latara wi pe awon obirin won nbe nle ti won iroko iwo lo wa seto bi okun obirin kan ti ta to wo e o iwo lo wa seto boko re bo ti in padagba ko wole kaluku ni o sa oni la ma oni boyo ni te fe mo awon ti e pe won kan joko muslimi ni ninu aya to ma bi won nuju ni bi ka fe yawo meji meta merin ni ofin olon ni o wa nu alquran ki se pe e ma je ntayin be olon ni wala yansuruna allah ma yanzuru olon ni ene kan oni re mi olon ba lowo mi ni o ran lowo bo ba je pe aniyan yesin lo fi fe koko lo fe yawo le oko si ogun kan to le ti be jade olon o ku oyo awon bene muslimi won wa ko ni na koko awon fe yawo le mo riri o yawo ore mi kan ore mi o bene na i ma kin wa se ko gan o mi ro pe bo ti gbesin ye mi ro pe be loko e ba fe yawo le fa o ki asuba ajo kan tan bayi o si be kaga o si ku ki wa na bani muslimi to je oko fe yawo le o si be kaga o si ku oko nsaye do ni oko ku laye seri be ni owu to bere ma je latara wi pe e ma fe seri opolopo even lowo lowo leni tokun ni o wa n toilet to bere ma fi phone leki hin e lo po lowo ife re ko o indi olowo mu ni o hin gbe ah yawo ya ah mo like ah mo like ah yawo mi ah o like mi go ah bobo bi bo bi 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 phone trace e ka kin bo yo tete a ke gan to mo hin ki lo le nbe ko i to da ju be si ni ninu nkan to le fa keyan fe yawo le yawo ko si afa na laye ti won le so pe yin ka to le fe yawo le yawo o le je pe boya saba bi kan lo fa ofin olohun gangan ni wi pe ninu ta to ko wa ni pe nja le fe yawo meji meta merin iya lo a le fe yawo olohun fara ma ka fe yawo mi ni meji meta merin ninu awon dorura to le fa keyan ma fe yawo keyan fe yawo ninu eni ka to la bi nasli aw man kana bi sawjati imaradun keyan ka pe eyan fe yawo obirin yo tete bima abi obima meni meji tori pe nya ha isa ha five blood ni ha kese five blood ha ha n to sey ha kilo sele some of our lives are oh okay reconnaissance all right some of our life inshallah imagine that one more life no no one can tell if I can go fair will or feel alone islam and we pay I want in catholic if I can go fair will lay out in way only can you okay eya le fe yawo meni tolorun te ba ti bi won bo ma te bi to abi e tete ro mo bi ai mo ye eyan to je pe ngba elomi ti wa nle oko emi ti ri daada elomi ti lo 20 years nile oko igba to ko fe yawo mi le yawo yen loyun iyale na si loyun e wa se olorun e wo fi olorun awon kan kan be ko si tolorun ba ni ase pe ese yi e da o le ko saburu nbe feda ama ba won kan ba won gbogun ti ti won ki se muslimi awo oboro ba won da si ninu n to tun le fa keyan fe yawo le yawo oni ubo le wallet keyan ni fe omo pe ah mo ti wa yi omo te mi fe bi mo fe ki won ma ba wo kora mo fe bi mo ta ba bi mi le re pe mo melo le bi 25 lowo lowo ba mi ma mo baba kan won bi omo won si omo re ti je 56 eni kan zozo e ma ro le mi nu ara re pe ah oyun ale membe se wo lo loyun ale fun omo 56 eni kan olorun lo se be fun won o bolorun ti ma so line yen bi ta won kan ta tene kan tin toro meyo kan pe olorun ko ti e bun me la ro ko gba lale allahu akbar tutubi re olorun ifi omo o le mu yan ko yawo jo isin benu eda yo ko be merin jo afa iyale obi eyo kan yawo bi kan iketo oni bi rara ikan yo si bi eyo kan yawo merin omo meta bolorun ti ma se ngba mi niyan elomi si le ni yawo meji afa wo ne awon bi bayi pe se ta obirin sin tun ma ti feto somo bibi ah esi feto somo bibi e feto ah allah olorun na feto si gari
e fi to somo bibi olorun na fi to se wa olorun na fi to se raisi abe mo po ti won ifi to somo bibi yin akoba ti ma fa niyan to re ti beru si awon ya wa ta wa gbanju bayi lomi le bi e ba bi mo to kere ni obi mesan bi e ba bi mo to kere ni obi mejo ama loni obi ba ti bi mo merin ah won le gba dawo lura nu adawo te sin gbe lura yi e wo tin gbeyin e yin pada fi number le number ta ma pe si ama nisin ko o yin pada fi kale ninu nti nto ma fa kiyan fe yawo le yawo oni en to je wi pe ninu awon to je pe liman kanat ladayhi alqudrat albadaniyya walmaliyya alayhi ma qudrati ya la adl bayna sawjatihi allahu akbar en to ni agba en ti o e ma de ntanyin okunrin okunrin to kale okunrin to sigbale okunrin to je wi pe okunrin to kaju e okunrin to koju osun kudrat le badaniya en to je pe walmaliya o lagbara jomo okunrin o tun wa lagbara ni owo se ri ngba mi o le pade o teyun ni lagbara owo ama ko ma wole to obirin le me jolojumo ki re baba ti wa wole to yawo le kan tan yawo nsa lonu eyi to ma lo bi se se neka ki ko fe yawo le yawo olorun o faran olorun e ma je ntayin bolorun ba olorun pe kini yi ni olorun ko ta won mi afa se kan so lo la won e kan lo se baba ti se kan lo se ba yo mo paru ara riro ni ah sorry olorun ka bun olowo ni e ma je ntayin no islam no salvation be yo but in islam ko ni wale janna e se wa e se se ki mi lati e ma je ntayin ma ko da lati ala la adli baina sawjatihi en ti o ah okunrin ah okunrin meta eh okunrin meta okunrin takun takun e ma je ntayin en ta fe koko benrin jo en ta fe koko kun en ta fe koko benrin jo obro ni agbara afa kuwa to le akli en to ni en to ri e pe o ka pala kaye ke sidan obirin mejo wa bere ja ti wa bu ekun ye e ma bale mi je o baba mi lorun masun ah okunrin gidi ese be o ta yawo mejo abere ja to ma sunkun ah iyo abe sa ni won ah iwo koye pa mi emi ni e pa o gbadun ni o iru re kolo ni o koya o meji meta jo okunrin to ni action afa bila nabi sallallahu alaihi wasallam tasawwajul waduda waluda tasawwajul waduda waluda fa inna mukasiru bikum li umama yawm alqiyamah anabi ni efe yawo hey at least hey, 6 times in a week hey you thought da fokunrin okunrin gidi eh ama to okunrin gidi tin je to da amen do ah olodun da ko ma ba mo abe ni ka ko yawo jo awon aye igba kan ngba ta wa kere keyin o fe yawo mi ni meji meta lawon yan ma fi ko si eni to ni oko to po na awon igba kan ninu ta ma fi qualify yen pe alagbaja ah olodun ke asiri re bo ni kun o do dede kun o bo bi meta merin kọ won aba won mo regede Allahu Akbar to bi yen ba se niyawo to baba ti bi mo to boko re o se po to nu eniyawo kan okoro ni jan kule ile lo tori yawo kan na lo ni amara jọn inu islam gaga seri islam ese dono ni o ene ese alaafia si ni ene kan ni fi islam ama o bayi o to bayan nu je ipe lodi oni kan obi ni ma wa kan ma binu ori kan ma binu ofin olohun wipe eh ah ninu to ba won nu jedu oni pe keyin o fe yawo meji meta merin ah ipe ba akoko na awon koko gbe sila kayi ti won wipe bawo le yan se fe se deede ikanu awon eni re o wole to yawo e yawo e wa ni kitchen won dana lowo lo ba ki yawo e ku se ne ba o gara won to lo ba ni ah awon mada lo ba ni won be nu le ah won ni ba mi pe won o pe won awon ma je merin awon ma je merin oni oko wa bi awon yen pe na awon merin yi ta lo feran ju oni gbogbo won ni mo feran o Allahu Akbar oko ni ife to ni sa awon moloko kan be lo Olorun fun okunrin keyin o ko be merin jo eyin o si feran won lototo tori pe nte yan ma ri laro obirin kan ototo iyen ni o bi separate ife to ma ni se pe leyi ah ah eleyi gudu awon be mi nbe be ba ka so kale pe ba nfo lagbara Olorun to ba je pe o se 15 naira ni o fi fo afi to ba gbowo e nbe nu obirin o ni so fun yo ti pale aso de mo yo ti bo fo o kan bale mimo ni yo ti tun lese o gudu sibe yen amole mo wa gudu sibi ton yen se ri kaluku olohun ah Allahu Akbar ti tobi ri olohun olohun abi afanu re be be lo ni eni ti ba fe yawo le abi gbogbo osoro ti yen ba wa olohun wa in tasbiru wa ta'taku fa inna zalika min asmil umur olohun ni te ba le ni suru ta ba fe yawo le yin olohun ni gbogbo suru te ba ni tori soro ni bawo be ki won fe yawo le won isoro ni fun won ki lo de ki se soro ka ni ka po yi ye ni
ani ka fe meji meta ore olohun ni o se bi garin ka po iye ni iye ni ka fe meji meta ase olohun ni o se bi garin ka po iye ni iye ni matori ke ma di meji gbale alawo lo iya kosi nti o so eda to jele bolo kosi nti o so inda to ja se wo lo iya kosi nti o so inda to jodo kolo afunje arimale kile ba bona o kosi nti o so inda to jele bolo bi mo wi be o ba gba eya mura siya opo to se ru etan o jawo ebi won idunnu aye won ti pokulu muzu opolopo awon eyan te ba fe yawo se ri te yan ba fe yawo bayi tori opolopo muslimi to de sinu oro yi loje ma soro elomi ti won ba fe yawo le oko ti nilari oko lagbare boko ba fe yawo le dede igba to ko fe yawo le wole yen yo ma be lohun kaburu osele soko koko le ba ma ri pe ese yawo yen ni oda tori pe yo ba gba ri pe bi e ba fe yawo loni ti won gba se lowo re lola ese yawo ni oda emi o mo bi ti won ti ri awon afa alayewo yi ni won ko ba won o ti ese yawo oda ti ba fe yawo ko da ti ba bi mo loni ta ba boya won wa sake okunrin baba omo ni bi se pe ah kai ni mo fo wa lo nbi be lo lo ni wa in tasbiru wa ta'taku olo ni be ba le ni suru lori adanwo adanwo ni ki won fe yawo le yawo lodo awon obirin adanwo ni fun won ama adanwo yen olo ni wa ta'taku e beru mi olorun lori e mo ka ki mo toju bo le mo be lo nko ri ka yo ko re o baje gba folon be olorun wa ni fa in zalika min asmil umuri olorun ni yen lo daju min asmil umuri ninu ipinu ipinu oro to da ni bi pe eni o be baba balewa efe meta efe merin ninu jerusi olohun ninu je ni re lemi o ma wa nba te kan ya ri bi pe e ma fe ya o meji o e ma fe le mi o se beyan en kan ni muhammad ballo ni bida muhammad ballo ni bida akunrin kunrin o si fe ya o 85 ya o 85 se yan o ti koja ke yan ma jo awon yesen so pe ni ah ah ya o ti poju awon obinrin si jade won ni sawon complain fun yin ni won ni bi ta won olohun ni bi o nje be ni se tohun loju mejeji yawo 85 oro mi n bo lori e ni bi awon hadith mara awon ti mo lo da ri ma won kan lowo won ni eh wala nabi fe yawo mo anabi fe yawo mo kala anabi mo wa wole to won ni joko ani joko kan na anabi mo wole to won mo ko kala eni to fe yawo 85 seri oro mi n bo lori e ibe ni mo ti so pe boya nabi lo seyin le fi n ja suna logun boya nabi lo seyin o le fi n ja suna logun boya lu sunna lo seyin le fi n ja suna logun boya mo foluwa sohun lo seyin o le fi n ja suna logun ebe ko e mura si opo eda ti won seru eri binu olohun lo de baru won e mura e mura ẹyin obìnrin mùsùlùmí kọ yẹyin o tẹ bá gbọ pé náà kákùn ilé ọkọ òun àti ìyàwó òun àtọkọ rẹ ń jà wọn ni wọn tẹ fẹ yàwó lé ni wọn ń jà ah bọ bá kórè dá kí wọn fẹ yàwó lé ọbọ bá kú mọsálásí òníra nu ọlọrun confam ọlọgbọn di ọ ti ọlọrun òfin ọlọrun ni sa alukoran ló wi ẹfẹ méjì ẹfẹ mẹta tọ ẹ kínú rẹ ọmọ adùn kárí ká pọ ah subhan wọn mọ pé bẹyìn ti bẹyìn obìnrin ti fẹràn kẹ wà sórí kẹ wà sọrùn yẹn kẹdẹ sẹni kẹdẹ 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 tẹni mẹsẹ kẹ kí gbogbo ọmọ kùrìrìrì ayọ ọkùnrin ìdùnnú ọkùnrin náà ni kò ní òkú yàrá kan kó sun bílẹ̀nì kó tún sun yàrá tọ̀hún lọ́la kó mọ pé mariam ah àmọ fẹ jẹ túwò aláwa ẹm tọ ẹ mọ aláwa akbar aláwa akbar orí ọlọrun ni orí ọlọrun ni ẹyin obìnrin mùsùlùmí kò tọ́ sí yín kò yẹ yín ẹ má di ọkọ yín lọ́wọ́ ẹ má di lọ́wọ́ mú owó obìnrin sì máa wọn máa pawọ́ pọ̀ báyẹn jà ni ládùúgbò kan bẹ́ẹ̀ni ká bá fẹ́ yàwó léyàwó rẹ̀ àwọn obìnrin àdúgbò wọn sì máa gbèjọ obìnrin mu torí kí wọn ti mọ pé ìdílé yìí ṣe yìí sáàpù ní fáwọn yòókù kó má baà kárí wọn máa jọ gbógun ti lọ́wọ́ jáde pé dédé ìgbà tẹ bá fẹ́ yàwó léyàwó yín bí ẹ bá ṣàgbákò tó bá jẹ pé ìyàwó ẹlẹ́jọ́ lẹ fẹ́ yọ bá gbèsè ayé yẹn jẹ torí àwọn àtọ́ kun lọ́wọ́ wípé torí pé ìjà tiẹ̀ kí wọ́n ń gbè mọ́ wọ́n ń gbèjà tiwọn pé káwọn fi ṣe sáàpù fọ́pọ̀ àwọn náà pé sọ pé ńgbà tí lágbájá fẹ́ yàwó léyàwó rẹ̀ sọ pé ayé rẹ̀ ti burú sọ pé mọ́tò nígun tẹ́lẹ̀ sọ pé tíngun kẹ̀kẹ́ nìsín báyé tí inú ó ti rínu ẹ ẹ̀ sì bẹ̀rù ọlọ́run ẹ ẹ̀ sì bẹ̀ ẹ̀yin náà bímọ ọkùnrin ẹ̀ sì bẹ̀rù ọlọ́run
Eh, yan sa wo kufi se oma ko toro lowo re. Baba se kini ka o ti lowo. O ti lowo. Olorun si faye le, yi pe ta ba fe ko sinu ofin esin, pe ka wa fe fe yawo le yawo wa ka se te wa gba mana lowo yawo le gbe to mo fe fe yawo bayi. Tulasi ko gbe wole lojiji. To wa e ma. To e ma. Ko te baba ka fe o le fe na yawo re o ninu to da ninu nka wa da da. Ni pe ka so fun yawo wa ipe mo si roma kan o omo na o si wu mi ka fi sin lohun se ro bere te ba gbe to lesson se to ba bu erin bayi e kun nsun kile wi na ani mo roma kan ni latifa to wa ladugbo wa nbe on omo na wo ri pe ngba to lagba to ti pari university ko ti ribi kagajoko o si wu mi ki oda ore ri ni kile ave ki se ki ma so kun ni sorry e kun nsun fo bere e si beru olo e kan je so fo kore oni in so pe ke ma fe yawo le mi o bo te ba fe yawo le mi e je ke bi ma me fana to o wa bi ma koko o si mi odun meta o tu bi ma keji o tu ba odun meta se ka e yo bere e pa de pelu olohun iye ni pe o mo ti ru ayo okore yo ko to kore o wa gba kore si ko disa ti o ni tuma e si beru olohun gbogbo awon asa won ni o ye muslimi o ko ye muslimi tabani won fi phone trace yen ka ki won le okunrin obinrin fi phone ife ko opolopo ife ko iye lo bole wa dali mo ni bere yin ani oni nkan kan oni o si wo dadi musumi e bo popo e ni dadi o dadi o na ma se mami e rin de ni o dadi mami gbogbo nkan buruku won yin kisas islam ma po yawo e e dadi mami dadi o fo nu awon to dale yo bakaluku lo lasare to se dede esin nenun to da ni Allah ni koko mo ki yawo e agbeke e mo ngbo e asa bibo lo wa ko na walade o si omo loje o awon kiti won bi yawo mi ko mo ki oko e ko mo ki oko e no amkan ti mo mori okunrin yi ori ke awon yawo kan ti awon ti won ni beye ba ni lesson ju be lo ki si malaika o hey mo kan ka o olorun sanu mi o to olorun won wala in tastate o an ta'dilu bayna an nisa'i wala warastun olorun ti yanju e olorun leyin okunrin ko da be ba soju kokoro wala an tastate o olorun le le kapa e wala an tastate o an ta'dilu bayna an nisa'i wala warastun olorun to be le ri dede se laarin okunrin atobirin ko da be soju kokoro e pe ti ma ba ko mere ni jo ma try o kan try ni o le ri se pe tori pe ntobirin kọkan ma fi teyan ma fi nife laro obirin kọkan ototo ni so pe oto ni festa ni oto ni festa ni ta ni si Toyota oto ni festa ni si Benz so mo pe Nissan ni so mo poko la won na so pe Mazda ni so mo poko la won na so pe njo mi yen le ni oko nla nla to ni awon Jeep awon awon rin to awon ko to le o wa ni oko kan to nroku gbogbo bo fe lo nu gbo won ma lo so ya ba ba yo mi ti ri na no lodo ko ri e ni awon ko awon ko kan le tawon awon yen e wa ni oko kan le gbogbo bi le be ba lo code yo tele yin lo be n lo bi oda yo tele yin lo be n lo nu papa yo tele yin lo oko kan lo na pe oko ileyi o ileyi ro get nbe nu obi be o afa olorun lo da be ife ti olorun bi oni wala an tastati'u an ta'dilu olorun le se dede la ma tori pe yin yin ko le ti ra mi le ri se laarin won o ki ma ji olorun ti fofin kale looto bi yen ba sinye obin kan je to fi kekan agba ko te yen o se o oju tele to kodu oya lo nje n tele mi dada olorun wa ni bayina ni sai wala wa rastan olorun ko da be ba so di kokoro ke se dede le ri se dede se iyen na ni wi pe laarin okunrin atobirin fọra ro olorun o ti se tu e awon kankan te yin o mo ri laro obirin kan te ma fi feran kan iyen ni wi pe e ma je ki yin wa deru ba yin wi pe iyen no olorun wa ni wala yastafi fil ladina la yajiduna nikaha hatta yughniya umullahu min fadlihi e gbogbo won ba ti wi o olorun wala yastafi fil ladina la yajiduna nikaha olorun ni gbogbo awon to je wi pe olorun ni emojuku bi aida o e ma se sina o e gbogbo olorun ti wi o wala yasta'fi fil ladina la yajiduna nikahan hatta yughniyahum Allah min fadlihi olorun wala yasta'fi fi olorun e moduku ni bisina sisi e gboro ko bi yen e gboro yanle olorun wani ladina la yajiduna nikahan awon ti orowo gbeyawo awon ti
boya ni ti o te ti fe rara abe ni to fe fe yawo le yawo e ko wa si lagbara ti fe yawo le yawo olorun ma ya le o ma se sina o olorun atta yu gele yawo mo logo me fodidi temi olorun fi gbari sikide to wo ba ti de ko si ntoku e ma je tan iboko ni ba nsari owo ju be lo wallahi o be lo fe fi ko e to e ma bogo e ba ara bada yen je ka bada yen je ko e je ka bada yen e we ma je ki se o fe ju e wa je ko net e we ma je ko run o fe ju e ba je ka apo yen ko je ah e je ko tori ti yin ni o eyin obi ni o e ma gbogbo yin mo fe ra phone la la mo la iPhone 10 ah 10 iPhone 10 plus ah iPhone 11 e ma ba ile ka eyin le ko ba to e ma obi okunrin kunrin to mo ni mi ba de bi da obi wa yo ko phone lo wa pe wo omo to ba de omi o eh ele no ba de ah ele mi won fi phone won fi be yo be mi lele e pade pelu olohun phone lasan ordinary phone gbogbo n tẹri tẹlomi n seun tẹlomi ti wọn fọ mọtò ti wọn máa negé ti wọn máa gbèsè nígbà tí ìtẹlẹ ọkùnrin torí ẹyin obìnrin náà mà ní bẹẹ ni gbogbo ti le tó yìí àdìsí káwà tí àbí òrìra rọdí ọlọwọ àánú gbà wá àdìsí wa nínú súnà nọdẹ sáyé ayé alukuran ni mo ka o ayé alukuran ló sọ pé àlérí déédéé sí alukuran ló ní wàhálà ń tẹsítà tí ó. And ta'dilu bayna an-nisa'i wa law arastum olohun le ri dede se laarin awon yawo mere te kojo akora be soju kokoro e le ri dede se tan e gbin edu tin ko benin ti tin bo la siri ba siri ba fe tu yo ye lowo e jo mu ati to je pe bo ba je 1 naira ba gbogbo ara adugbo ni o gbo pe a le ri bu ni ta won se ta lo ni oko yawo jo mo pon to yawo fe lo ko awon te ta joko ni da fun oko ni yo ah eyan ni fere lo to o ama wallahi yo yato si ti ran yan lowo tin boyan lasiri olohun tin yeju e ama pe yin se fe ti yan wa ni si obinrin tin boyan lasiri se na le yun ni si o le se se le agbegbe be yen o ko rira re nbe boya to ba wa ku o re ninu kai dan kutu ninu bi to hun ehn o tun gudu nbe kaluku lo nibi to perfect si be ni abi ore ra rodi allah gba di si wa to da nabi sallallahu alaihi wasallam ani ni abi ore ra ni kila ya kila li rasulillahi sallallahu alaihi wasallam ola mo bi anabi njo kan mo ba nabi soro njo kan àwọn bí ànábì pé ayu nisaayi khairun ewo lọ daaju nínú obìnrin obìnrin wo lọ daaju obìnrin wo lóbìnrin alubarika kọọl ànábì bá sọ fún wa pé alẹ́tì tasuru o isa nasara obìnrin tó daaju lóbìnrin tó pé bẹ́ẹ̀ bá ń wò báyìí bọ́kùnrin bọ́kọ bá ń wò báyìí ní o sì máa dùn ìyàwó mi náà ní ń kírun báyìí ẹwò ìyàwó mi ti bójú allahu akbar ẹwò ìyàwó mi ti pòfin ọlọ́run ọba mọ́ ìyàwó mi náà ní ká má bì ká yìí isa nasara wa tutẹ́ o isa amarọ obìnrin tó jẹ pé tẹ bá pàṣẹ fún yóò ti máa tẹ̀lé àsì ọkọ ànábì ní obìnrin dáadáa nìyí wàlá tó khalifu òfin nafsi a obìnrin tí ò ní yapa ọkọ ẹ kọ́dà títí tó fi dénú ẹ̀mí ẹ kò ní yapa ọkọ ẹ yóò máa tẹ̀lé àsì ọkọ pẹ̀lú ìdùnnú ha mo fẹ́ jiyàn ẹ dẹ́ yàwó sẹ́ni gbogbo yàwó tẹ̀ ń sẹ́yìn ọ̀ní dalí nǹkan nǹkan tẹ̀ ń pẹ̀lú ayé máa mí dalí tẹ̀ mọ́ tẹ̀ ń sẹ́yìn jì lágbo mọ́kànlá bọ̀ lálẹ́ lóru ọ̀ní mo fẹ́ jiyàn ń jẹ́ kọ́ bẹ̀rẹ̀ ìyàn sẹ́ gbádùn ẹ̀ ń lálàá ni ìyàn bọ́ kí sì ni ọmọ lọ bẹ sun fúnra ẹ̀ ìfẹ́ sẹ́bí àwọn nínú àwọn kan téèyàn máa fi allahu akbar obìnrin mi obìnrin bẹ́ẹ̀ náà obìnrin tẹ́ bá kó wọn jọ tágun mọ́kànlá àárọ̀ ńbá lọ́ọ̀lù ìmí ò ní bèrè lọ́wọ́ yín pẹ́kìlẹ̀ ẹ̀jẹ̀ kò ní bèrè o ìmí sì ń bẹ̀rẹ̀ bá ti kásù bá àtàwọn ẹgbẹ́ kí ni ká se allahu akbar kí ni ká se ẹ wo ẹ wo ẹ bá àti bàbá tó rárá ojú rúmú pé á kí lè bá se náà o kí lè rò pé ká jẹ ha yóò rò pé àbí ká jàmàlà ni sèbámàlà náà lè jẹ lánàá kò yẹ kí ẹ tó jàmàlà má lé ní ẹ wo obìnrin dáadáa àmọ́ obìnrin mi ìtọ́jú obìnrin àgbákò àmàlà lè fẹ́ jẹ èmi ń lọ sọ́ọ̀bù o mo ti ṣe tán o àmàlà àmàlà ọmọ pẹ́ o sẹ́mọ́gì sẹ́mọ́gì sẹ́rí kálukú ló fi já pé ọlọ́run má balẹ̀ wá jẹ anábì ni obìnrin alùbáríkà obìnrin tó dáa jù sallallahu alayhi wa sallam olóbìnrin tó jẹ pé wàlá tó khalifu òfin nafsi a kò ní yapa ọkọ ẹ nínú ẹmí ẹ wàmálẹ a bí máa yá kẹrọ o allahu akbar owó tó ní gan bọkọ rẹ bá ń lowó rẹ inú rẹ ó sì máa dùn sí kò ní kórira ẹ pé a níbi ẹni obìnrin o ògèdè pé òní tọjú ọkọ òní ń kí ọkọ òun lowó òun lásìkí o ọdún ẹ lọlọrun bí àsìkí inú ilé gbà òní ra jẹ sílé òní tọjú ọkọ òní ra sọfọkọ lọrun ọkọ sì ní agbára láti lè máa tẹ ó ti yé yín ògèdè pé òní tọjú ọkọ yẹn owó yẹn ni ó fi gbógun tọkọ pé sọrí owó rè àmọ́ ní tí mo fẹ́ ni pé tọ́ bá ti bẹ̀rẹ̀ sí kó obìnrin màá sọ ọ́ dolo sí padà èmi náà mo dá sọ bọ́ ẹ lọ́rùn màá jẹ́ sí o má se bẹ́ẹ̀
nto yin e waye ni ko ko sun ko mo nu sun ko yin owo waye hin iwo si yin owo hin wo yin owo a ma sele be se ri bakun le se ma ya ole un in be nu obene na ole lo na toro bene ti o tojo are dada hin ale ko bakun ni e mo o awon isa kankan be ti ba nbe laro obirin to bene o ba tojo are dada bakun ni ba sunmo nigba egberun obirin yin oni koni adun balopo koni ri to bene ba tojo are ke se ba koni ni ka koni di agbo obinrin na ni die tori pe te ba toju ara yin daada bokunrin ba loko o se na ni o ma wi tori pe awon adun to ye ko de afa awon isan ko ka ti dibe ati ni ati ara o nene wa eje kin bere si gba ko wole number ti eni suru fun mi o number ti a pe si oni 00 33537107 awata basi Nigeria plus 234 80335 537107 me ba WhatsApp call e wole e ma pe mi lori WhatsApp call e pe direct call ni to ba fe pe mi wole lori e je ki intern na ba ri si boya ladugbo tin gbogbo awon be ti won be nbe patapata awon ti e korira wi pe kenya o awon farama ke o koya o meji meta jo ji meta o fi olohun ni o iya o si bi kan ka po iye ni ka fe meji meta o ro olohun ni o arayo si bi kan ka po iye ni ma tori ki e ma di meji gale ala wulo ko si ju so ni da tu jele bolo ji meta ofin olohun ni o iya o si bi karin ka po iye ni assalamu alaikum wa rahmatullah Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Ewa live, mo wa live ba mi. Se be da se to ni ma. Okay. E ku ete sa. E to ni ma. Hello. Mo an gbo yin ketekete ma. Okay sa. Hello. Gbogbo aye n gbo yin ma, gbogbo aye lo n gbo yin ma. Salam alaikum. Salam alaikum. Wa alaikum salam. Ori eto la wa o live. Na, mo fe da to ko ni. Ma sha Allah, bismillah. Ya. Ibere mi ni pe nje o ni o ko. Ko leto. Na ti ba ya we yan sun. Ki la gbe na? Na. Kilagbe Ibere ni pe se o ni orun ko bi oko obodo ba iyawo eto ninu Islam o to sumo lati ba iyawo eto ninu Islam eyi ti ko si mo be bo ital Quran ni ni dada pe nje o ni orun kan ti o leto be ki obirin o ba yawo esun ru ko kun lo ba yawo esun ru e ninu Islam be ni e ma gbo lo lede to inshallah ada inu da eyi ti o daju ni bipe alquran ni nisa ukum arsulakum fa tu arsakum ala sita olo ni bo anyin obirin o oko yin ni won gbogbo ona to ba wo yin ke gba wo be itume ni bipe yawo wa oko won ni won ona to ba si won ni ka gba owo oko yen e ba mi odun ba yen e ba mi e do ba yen iyen ni pe awon ona ta le gba wole to obirin wa o nlo na ti Islam fowo si okunrin oboro baya wo esa se po lati foro Islam ta ko koda olo ma ba wa je amo pe ko sta koko teyan le baya wo esa se po ko ba wa lowo aro kutu ko ba wa lowo yale ta mo je ntan o okoloko je igba to ba wu e lo le lo ona to ba si wu o lo le gbawo
insha Allah. Salamu alaikum. Wa alaikum salam. Oro ni ilaba wada ya wale koko pe wole edazima. Na. Yes, e ko ete sa. Eto ni ma. Sey nkan temi fe bere ejo. Se okunrin ba fe fe yawo niyan. Kete láti fẹ́ kó já sí pé kó má lè bá fẹ́ ọkọ̀ ẹlẹ́sà ṣẹ́ gbọ́mù kí ní yẹn ó kó lọ́dọ̀ mi jí bá ní ìmọ̀gbìn yẹn gbọ́mù. À ń gbọ́ yín kétékété là ń gbọ́ yín mà. Ok sir, so ẹ̀rù wá ń bóbìnrin yẹn pé ṣé bí wọ́n ní kì í ṣe pé ẹ̀ṣẹ̀ ni kéèyàn lọ bóbìnrin nílẹ̀. Ó ṣáà ń tẹ́tì obìnrin yẹn pé àyàn pé kó má fi lè fẹ́ ẹlòmíì yẹn. Ọkọ náà wá ń ṣẹ̀ṣẹ̀ wípé ẹ̀rù ń bà pé mo bẹ̀rù ìyàwó mi ò ní ìfẹ́ ṣe nǹkan tí ṣé irú ọkùnrin bẹ́ẹ̀ ṣé kéèyàn sì tún fẹ́ àbí kéèyàn kúrò pé eléyìí kò ní kàn ṣe. Because obìnrin yẹn ẹni tó gbọ́ àgbọ̀yé ẹ̀sìn níwọ̀nba ni tó sì dá sí wípé bàbá tiẹ̀ náà kì í ṣe oníyàwó kan ó ti mọ everything but ìyàwó ẹlẹ́ẹ̀kejì tó wà nílé ló ń tẹ́sìn obìnrin ti ta ni àdé ọkọ̀ gbọ́ngàn fúnra kò ní ìgboyà àbí ìmọ̀mọ̀ ilé sọ láti ojú obìnrin yẹn láti sọ pẹ̀lú kí ló dé ṣe bí mo fẹ́ wọ̀ náà lèyàn ni ṣé kí obìnrin bẹ́ẹ̀ ṣé kó dúró because tó bá mi yìí ó wà very interesting gan. Ṣé mo kàn fẹ́ kẹ́ ẹ láìtó obìnrin yẹn tó rí ẹ? Ọkùnrin tí ọkùnrin ẹ jẹ́ kẹ́ ló báyà kẹ́ máa gbọ́ lọ àbí kí n máa torí ẹlòmíì kẹ́kẹ́ lómi láàyè. Ọkùnrin tí ẹ̀rù ń bà láti fẹ́ ìyàwó léyàwó ẹ̀ irú wọn kọ́ lọ́n sọ pé kọ́ fẹ́ ìyàwó léyàwó ẹ̀ kì í sojú la fi sọ pé kú wọ́tò lè bàdà níyà wọ̀ kú wọ́tò lè màlíyà agbára ọkàn. Ọkùnrin tẹ́rù ti ń bà kó tó fẹ́ ìyàwó léyàwó ẹ̀ pé ẹ̀rù ìyàwó ń bà òun sẹ́ni pé tóbìnrin yẹn bá wọlé tán ìyá ni ó jẹ torí pé bóyá àsẹnu ilé yẹn ọwọ́ ìyálé yẹn lọ́wà a jẹ́ pé irú ọkùnrin yẹn ó lè lówó ó lè lágbára àti lè súnmọ́bìnrin bóyá irú wọn kàfẹ́ fẹ́ obìnrin láti lè fi ṣe fáàrí pé kálíbà mọ̀ pé mi náà mọ tọkùnrin ẹlòmíì máa ń fẹ́ ìyàwó léyàwó ẹ̀ lánìyàn pé kò lágbára kò lẹ́mìí ẹ̀ agbára rẹ̀ ò ká àmọ́ látara pé kájà má lórí òpè bóyá àbáṣà sí ló mú mi kódà nígbẹ́ àbí ìyàwó mi ló mú mi ìyàwó mi ló ṣe mí ni òjìnnì fẹ́yàwó yín wà fẹ́ lé ọlọ́run ọbẹ̀ ọ̀hún ní túláàsì kọ àwọn tọ́lọ́run ní kéèyàn àwọn tọ́lọ́run ní kó fẹ́yàwó mi ní méjì mẹ́ta làwọn tára ara ò ní mọ́ wọ́n wà nínú dẹ̀kùn agbára ẹ̀ sì ká kìí sẹ́ni tó jẹ́ pé ìyálé ló ń kọ̀ntró ẹ̀ tí bọ́kùnrin àrìjáàlú lọ́lọ́run bá wí kọ̀ wá mọ́ná alẹ́nisá ọlọ́run ní ọkùnrin ló pọ́n mọ́lẹ́rọ́ fọ́bìnrin tóbìnrin bá ti wá ń darí ilé àdánwò tí wọ́n nú ilé yẹn irú obìnrin bẹ́ẹ̀ tó bá wá lọ fẹ́rù ọkùnrin tí ń bẹ̀rù ìyàwó ẹ̀ yẹn ẹ má jẹ́ ń tẹ̀yìn ìyá tí ò jẹ́ rí ibẹ̀ ni ó ti jẹ́ ẹ̀sìn tí ò sí rí ibẹ̀ ni ó ti ṣe ọkùnrin yẹn ò lágbára ẹ̀ kìí ṣerú wọn lọ́rọ̀ ní kí wọ́n fẹ́ ìyàwó léyàwó àtìmí àti yín ọlọ́run kọ́ sílẹ̀ náà. Méjì mẹ́ta òfin ọlọ́run ni o ìyàwó ṣèbí kárin ká pọ̀ iyẹniyẹni. Káfẹ́ méjì mẹ́ta ọ̀rọ̀ ọlọ́run ni o aráyé o ṣèbí kárin ká pọ̀ iyẹniyẹni. Má torí kí ẹ máa di méjì gbalẹ̀ aláwọ̀ lọ. Kò sí ju sọ ní ìdá tó jẹ lẹ́bọ̀lọ́. Kò sí ń jọ sọ ìdá tó dọ̀dọ̀ kọ lọ aráyé o. Kò sí ń jọ sọ ìdá tó já sẹ́ ó lọ. Àfúnjẹ àrímálẹ̀ kílẹ̀ bá bọ̀ náà o. Kò sí ń jọ sọ ìdá tó jẹ lẹ́bọ̀ lọ. Bí mo wí bẹ́ẹ̀ ò bá gbà ẹ mọ̀ sí lọ o. Ọ̀pọ̀ tó ṣe rú ẹ̀ tà ò jáwọ́ ẹbí wọn wà. Ìdùnnú ayé wa ti bukulu musu. Allah
yo do ma mi ki atelu fi olohun awa oberin eyin ya wa ta won ti ki se muslimi ban daru ewo ta ban fara ni oko won pe ko boro fe yawo lawon muslimi o boro daru ewo muslimi boro du ni gbedeke ibe to ye ku du subhanaka allahumma bi amrika sadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilaik assalamu alaikum wa rahmatullahi wa barakatuh an olohun ni fi mi atin le olohun ko je ki mi atin kama berada bubu awati agba fa saidi situ lalejo lokunrin lobirin tinu wa dun si aro ni ne kaloku wa inu wa o si ma dun o ye keyan ni suru nigba mi gbogbo ilu to ba je pe eni te nbinu si o no ko 50% ninu ilu ye eyin te nbinu e eyin no ko 50% o ye keyan se suru eyan gboro binu tan e gboro faraya yi pe ah afa agba gbogbo e je tori pe te ba tin ri pe eyin against enikan awon mi ti won se jologbon je yin te against e lo won accept e pe eni yi eni te yan sumo ni ogba e lo ogba pelepele o eyin le nbinu olohun obinu eyin le ngogun olohun ni pano ogun eyin le ndite olohun ni gbeyan bori e ma je ntayin pasayi asa lolohun fi se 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 saidi zitu oko de bura pasayi asa lolohun fi se fẹyin tẹ n pepe ẹbọ ninu ẹsin pasayi asa lolohun fi se. Mo wa lori live program ni o.